ìròyìn tó ń ṣẹlẹ̀, ìròyìn àjàbalẹ̀, ẹ̀jẹ̀ bá kọ́ lọ́jọ́ kẹ́bi bọ́lá. Ìròyìn tó ń ṣẹlẹ̀, ìròyìn àjàbalẹ̀, ẹ̀jẹ̀ bá kọ́ lọ́jọ́ kẹ́bi bọ́lá. Ìròyìn tó ń ṣẹlẹ̀, ìròyìn tó ń ṣẹlẹ̀, ìròyìn àjàbalẹ̀, ẹ̀jẹ̀ bá kọ́ lọ́jọ́ kẹ́bi bọ́lá. Lẹ́rin náà fọ́wọ́ ni tí ò ní máa gbówó ẹ̀ tí ò ní kẹ́kọ̀ọ́ ẹ̀ tó sọ́wọ́ ní jìbìtì. Wọ́n wà nínú ètò òró bá wà nínú ètò ìwọ̀n ṣápẹ́ ọgbà kẹ́mi ọmọ yáyáyá. Ìròyìn tó ń ṣẹlẹ̀, ìròyìn àjàbalẹ̀, ẹ̀jẹ̀ bá kọ́ lọ́jọ́ kẹ́mi ọ̀la. Lórí social media especially ní YouTube. Ẹ̀gẹ̀ta tẹ́ kẹ́mi ọ̀la. Nọ́mbà 100. 15. Irisi ló bóyá máa tẹ. Ọmọ wọn l'Èkìtì. Ìkọ̀lẹ̀ l'Èkìtì. Èkó ṣáájú ló ti gbé pàwọ́ owó yáyáyá. Ìròyìn tó ń ṣẹlẹ̀, ìròyìn àjàbalẹ̀, ẹ̀jẹ̀ ká gbọ́ lọ́jọ́ kẹ́mi ọ̀la. Ìròyìn tó ń ṣẹlẹ̀, ìròyìn àjàbalẹ̀, ẹ̀jẹ̀ ká gbọ́ lọ́jọ́ kẹ́mi ọ̀la. Pápọ̀ kẹ́mi máa bá ṣẹ́ lọ. Olúwa ti yẹlẹ̀ yìí, o ti ń dún o, àdúmọ̀ orí ìgbà ẹ̀ tó rí dèrò ẹ̀yìn láàrin ẹgbẹ́ ẹ̀. Ó ṣe é ṣe ni kò máa ṣe. Ẹni tó bá ní nínú náà ni kò rò pé ta ló ń bí ìlú títí yan. Gbogbo wa la ṣàgbọ́ nípa sí padà ń bò kí Olúwa kẹ́mi. Tọ́pátọ́ ẹ̀jọ̀ ẹ̀ máa ṣe dákẹ́. Ó mi ẹ̀yọ̀ bá mọ kí ló Ẹ̀pọ̀lógo náà tún ẹ̀pọ̀lógo ló sí. Ẹ pariwo. Ẹ̀rí jẹ́ tún máa ń lágbàáyé màá ló gbọ́rọ̀ ẹ. Títí tó fi dé orí àwọn kò bẹ́ sọ. Gbogbo ọ̀rọ̀ tí Kẹ́mi sọ máa ló ní túmọ̀. Ìwọ gángan lè ní o tí wọ́n ti ọ̀ máa lẹ́lẹ́gbẹ́ o. A ní ẹni ọba mọ kí ló wá fún o. Ẹ̀jẹ̀ kò lọ sí ìdúró. Ẹ̀pọ̀lógo náà tún ẹ̀pọ̀lógo ló sí. Ẹ pariwo. Ẹ ṣe àdúpẹ́ o, ẹ ṣe ẹyin tèmi, ẹ káàlẹ́ níbi tí a bá ti láǹfààní láti máa wo ètò ilé mi. Orúkọ tèmi ò yí padà, Kẹ́mi Bukola lórúkọ ti tèmi ń jẹ́, Adẹ̀kú bó ṣe ń lọ o. Ọ̀rọ̀ mi ò ní pọ̀ ní ẹ̀ní lórí àwọn nǹkan tí ó ń lọ gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ mí, òun náà mo fẹ́ sọ̀rọ̀ sórí ẹ̀ lénìí. Àkọ́kọ́, mo fẹ́ sọ̀rọ̀ nípa àwọn ọmọ onítíátà, ọ̀rọ̀ wọn ló máa pọ̀ jù lẹ́yìn bẹ́ẹ̀ ni. Torí àwọn nǹkan tí wọ́n tiẹ̀ ń ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ó jẹ́ kí gbogbo ẹ̀ gan-an kó tiẹ̀ súyàn. Wọ́n ní ọ̀rọ̀ gbogbo kì í ṣe lórí alábàáhùn. Òun lọ̀rọ̀ àwọn ọmọ onítíátà yìí, àtọmọdénú wọn, àtàgbánú wọn. Kò tẹ̀ wá sẹ́ni tá a lè mú jáde báyìí pé ó ṣe nǹkan tó yẹ kó wú àwọn ará ìlú lórí. Àkọ́kọ́ ní ọ̀rọ̀ tí mo fẹ́ sọ, mo kọ́ fẹ́ sọ nípa ṣíbebì. Ọ̀dọ́mọbìnrin tí wọ́n pè ní ṣíbebì, orúkọ ẹ̀ gbogbo á máa jẹ́ Ṣèyí Àríyọ̀. Àwọn kan tí nídìí ọmọ yẹn ti kọrin, wúmà yẹn ti kọrin bí nǹkan bíi ó lọ bíi 16-17 years ago ló ti kọrin orin hip hop ló kọ ń gbà yẹn. Àtìgbà yẹn náà ni ó dẹ̀ ti jọ́ àwọn onítíátà tó dẹ̀ ti ń bá wọn ṣe tíátà di àsìkò tí a ń sọ̀rọ̀ yìí. Òun ló lọ gbé fíìmù kan jáde o. Èmi ò ríṣẹ́ mọ̀ ní àwọn onítíátà wa yìí. Wọ́n ò rí fíìmù kankan. Wọ́n ò lè wo fíìmù àwọn ọmọ Yorùbá kí ẹ kọ́gbọ́n kan bẹ̀. Tí fíìmù mẹ́wàá bá jáde, tẹ́ ẹ bá wo ẹ̀kọ́, tẹ́ ẹ bá gbádùn ẹ̀ pé ẹ rí ọgbọ́n kọ́, irọ́ ni o. Wọ́n ò rí fíìmù ṣe mọ́. Wọn ò rí ìtàn kọ mọ́. Yàtọ̀ sí àwọn eré tí àwọn bàbá wa Oyéwáńdé, bàbá wa Ògúndé, bàbá wa Jímàlù, bàbá wa Ayé Ìkòtò Ọrún, àwọn bẹ́ẹ̀ àwọn eré tí àwọn bàbá yẹn ti ṣe, àtàwọn bàbá Jídé kò sọ́kọ́, bàbá wa Bélò, àwọn eré tí àwọn yẹn ti ṣe sẹ́yìn la lè sọ pé à ń gbádùn. Ṣé rí àwọn eré tí àwọn ọmọ òde ìwòyí ń ṣe? Èmi ò rí gbádùn kankan nù ẹ. Ta bá tún yọwọ́ àwọn bàbá yẹn ni ká tún mú Fúnkẹ́ Akíndélé, ìyẹn náà ń kọ ìtàn tó mú ọpọlọ wá. Nígbà tí ṣe mọ̀ tí àwọn bá ti ń ṣe nǹkan kan, tí ẹ bá rí èèyàn ṣe fún wọn pé nǹkan tẹ́ ń ṣe iṣẹ́ ẹ má ṣe,
won ma se na ni iko ti awon itan ti won ko itan iko ti o le sele laye ohun na won fi nse na fi ko story ti won ejo to rona nte wo mi nile nipa te ba ko story te pe nkan ti o le sele te n de gbe wo te de ko te de ni fe se film ejo ti awon to ba won film ge to ba wo film yen to ki se epe na ma fun won epe na ma fun won won ma se pe fun won because ere te ko wa ko koyan logbon e ko ti e ma post location e ko ti e kon kon te ri nipa to je pe ki e fo pira yin mo e ore dore le fin se film ba oni film e gan se ma ore se ma rowo lori e e lo se film ni church e ma jo awilo ni church e ma jo alanta ninu church e ma jo gbogbo rege ninu church awon yen wo e mo pa wa christian christian won raye kini won gbogbo kan ti won won ki gbe nkan sowo pe won pe won kan kan kun ana latenu je lo po na awon pastor yen na awon pastor pe ba ba atire nu church te ba mo pe to pe o fo di pe ka ma jira dada nu church ko ye ke ma gba won laye e gba won laye tori owo atenu je to fe owo to fe fun yin ati pe kan de so pe awon lo church mi fun film e gba won laye won ma so rubbish nu church mi be ni won te se be fa won ni mosirashi o tori awon yen o dabi pe eh igba ti won ti sere e ma won ma se won ma se fa awon muslim na ko ti e po bi ta awon awon christian e ti so awon esin e ti so di gba akole ohun lo wa re si baby lara o ti si baby lo se emi o riru e ti ba se pe awon yen to ba wo tolorun me lara o lucky be ni mo so fun e be ni mo awon agbagba de wa nu oko ere yen o iru alaperin wa nu oko ere yen o to je pe ki ko si alaperin be ni to je pa amoke eke yen ni mania o ye ko iru baba yen wa nbe e don do oshi ti e don wo ye de don wo nbe yen e de don wo de bi pe eyin temi te wo mi e ti ri egun ki egun de wa ninu ase ekun ko de ma bo obunrin lopo o wa ninu ase ekun o de nje se iru e le sele se iru kan ba le sele laye ko le sele kilode nkan ti o le sele kilode te fi nse film se ru kan te se yen se o le kon awon to ba wo film yen ni ogbon e wa so tan eni pepe si o fe gbe sinu film pa awon omo to tele yin lo ipa awon lo camera won e ti gbe film jade won ti lo gbe sita se bi nkan te se ni won camera bo le yin oni film se nse bayi eni to jo lori igo enu o ka yin ta ba pe baba lati bayi pe baba lati o kini kokora ni won so me gbogbo aye ni o so mo gbe baba lati ojo ti iyabo ojo ti lady list ati toya makun jambi baba e jade o ni won so me gbe ti baba ti satusele o tun ja bayi tun jade o ni won ki ige se won so me gbe adejo on ri tejo on sere po ejo on se ejo on lo pati po ton ba sile e wa nbe ojo ti abo ojo sile e gbogbo ile wa nbe de wa so fun wa pe e won ki so me gbe ejo to ona baba lati ta lo mo gbe yin tori awon ko radada ti e se yi e joju ti wa ojo wo le ri pe awon yibo awon ton se film yibo ojo le ri pon ta pada pada bayi wo ti yibo ba fe se film ninu church won ba awon sofada yen se ba ma lo an ka clean church yen se ba ma lo e le ri won ko se rubbish ni church e le ri yibo kan ko itan ko de ko ti ko de ri pe eyan lo se rubbish eyan lo jojo osi ninu church ajo le ri ri e lo mu film yibo kan awon english play film yen ti won ti se te kon se radada ninu film won ti won se ti won lo jojo osi ninu church e lo mu wa ka wo eyin yo bayi na ni kilo de te yo ba ti wa ja rododo te pe ti e mo ko te nse mo eyan wa nu aso ekun o de n popurin su gbogbo wa ya ri ni se wa sunkun kiri she baby jade o sunkun won fe pa ohun she baby jade o sunkun na fe pa ohun se iwo o ni opolo o mo pe to ma ja si niyan ni ko lejo ti gbogbo awon egbe ti n ko film iwo se yi ojo wo lo ri pe awon egbe ko film deru story radada te lo n ko yin a de tenu mo pe ke change iro na ni nigba te gba ti e ni asiwaju tenu ti enu e ka yin asiwaju to eni to n direct yin to lead yin enu o ka yin gbogbo ni mo fi so tenu e ba ka yin ni gbogbo nkan ti e n se ye ni ma se
e won be ke ni se won su kikiri won fe pa ni o si baby ni fe pa won o e je ba de won o lo ta ma ma be won ona je kon gbo ni tori a le gbadura ki awon obi e foju sukun e sugbon e je ki ele ki o kon yin logbon ti e ba mo film ti e ba mo ti e ba ru opolo yin te wo te ri pe e ri film te ma ko e se joko di don ni ke ko film ni e joko na gbogbo lo se tin taja e joko e koju moja te nta e ti e ma wo omo fun keyen to ba ko film ba ko si film ti fun ke ko laye yi ti gbogbo yin o ni gbadun e na e se wo akose omobirin yen ke na ke fi fun ayin logbon lopolo e ko se fe e ro pe be se ma foju te awa christian atawon elesi ti bi be se ma foju ma se gbogbo nkan te nse te ma foju ko mo nice wa te ma se gbogbo nkan te nse yen e ro pe be le se ma se fun awon onisese idajo ese kese na awon e ma se fun yin idajo ese kese na ma se fun yin kilode igba ti mo gbogbo mo le gbogbo won te ti so lojo ti mo wo mo ri akiri gbogbo leyi bo le iku se ti mama bayon se mi o riro eleri o se emi ko te mo pe film yin ni ase film ni e lo stop rubbish yen o e lo stop ona je ki awon onise ise roje kon gba o ki kokon ma se kokon nu yin a gbadura ki a foju suku anybody ni gbogbo awon ni theater sugbon e lo change nigba te yan gbogbo ba de ko erego te mo pe nkan to eni ko pe ko right e ri se so pe nkan to se sibi bi mo se mo kan se laye igba kon ni ah o re je ka se nkan ba e ma je ka se e correct ye toro en lagbalagba e won wa be si ni pe nkiri e be si ni bebe kiri nisi e jo o kini ko kiri ka won wa fi drum wa fi shoge o ye ko ri be bo se ko ri gogo ni emi gon like ko ta ojo mi e ni da soro esoro mo e oni ta ta yen ojo mi e ni try e mo iyen lo be jare mo ti fa so nipa mide matis omo fun mi matis olohun ko dere fun eni ri won se 19 years ti arabinrin yen jade ni aye nkan to wa jo mi loju ninu oran mide olohun mi gbadura o ko na ba ma fun mi lomo ko ma fun mi ni omo ti o ma ti o ni le soju tori mo bo se wa o soju iye o de tu se yin e iyan ti ri pe o soju iye tori awon owa ti won lo owu gan si iye ko to ku gan iyan ti mo pe o soju iye o de tu se yin nigbati ye ba de ku to ipo je omo to ni arojile wa ko ti mi on de ku gba ti be da soro aburu eyen da mi lare yen o ba je mi ni won mi de o mi ki so se ku ko dilale sugbon ma ko te soro die to wa je mi ni e mi de ma fo mo yen mora ko mi kan ti e ba wa ninu mi ma fa mora tore ni lari ko se to mu ola won lo si bi ti won si ma me si wo bi gbogbo be n se ri o ye ko ma tu se tori bi ti mama e lo gbogbo apata la ma lo be o de ni gbadura nkan to sele si mama yen ko sele si e be momo tori ko o ni gbadura e o wa fo omo yen le won lo wa lo n bu asabi olorisa ma try e o bi bu to n lo bu yen ma try leyin ele to soro si woman yen ma ever try ko to be woman mo tori ore gidi to nsoju to nseyin ni woman yen ore mama e ni o soju o seyin o tori pe ohun fe wa se ojuse ohun o wa lati ibi to gbe ni abroad lohun o wa si nigeria bi o wa soju se won wa lo wa nbu odo ma te try en ni mo te fe so ma leyin oro to na to lo so si yen to ba tun jade tun soro iwo gan wa mo tori awa ta ma da pada fun e ati ready fun e because eyan soju o seyin to e ko ma dupe lowo e ko e ma dupe mommy e se o mo dupe lowo yin o wa soro dara don soro derede nkan to o le se ten eleni de igba se se nde ki lo ye ko ma se o ye ko ma dupe lowo e ni iyen oko e to fe gan papa omokunrin yen iyan ti mo pe esu la omokunrin yen tori to ma se esu ni gbogbo ro ti won so fun gba yen o ye ko ti e lo soju aye kede lo be yen kede ko ti e momo ko pe omo yen mo re pe ah iyawo mi agbodo fo omo e mora o wo omo yen bo se nwo
eda omo yen eda eda dabukata ye ti o ma se pelopo awon eyan ton dide si lotun ton dide si losin atawon ore ore ma me tori iwa ti ya ti wu sile to be ni eyin eyin ti emi e je ka ma wuwa daada o iwa rere lo so eyan gbogbo ko ti yan ba ni laye yi ti wo ba kun ohun to won ori aye wa o e je ka wuwa rere ko lohun ko sanu gbogbo wa mi de o se da o o se da won te lo tun lo bu owo iya oniya ma ya bu obirin yen mo ko ma gboro awon kan mi wa te pa a foju fo ta gbo te pa wo pe wahala ti ni yen nu family ni ma try ma bu iya oniya mo o try o soju se o se eyin o ile ton lo ngbe nu ngbe gbo gbo nsoro si kilode to fi ma so fun yen eleni en to en to wa to wa soju se ore no lo wa nsoro si en eleni kilo fe fa ogboro daada yen kilo fe fa a so fun e pe nkan to se o da o de tori e ko change won lo so pe won lo so won ni won ni onagidi o de fi won wa gbogbo aye pe onagidi yen bo agidi yen o le gbe de bi kan to ru omo to ko sile yen ko ma dabi okuta ta ko sile to wa di ohun to fi nse egunle abona se po owe yen ko ma jo e po a ru omo be de lo ma sori ti mo de mo ko dam lade ma sori re o gbodo fo omo yes sile ba yen o gbodo fo omo yes sile ba yen oro oko to fe le ni oko le fi ko ni oko le ko ni sugbon awon ebi o le ko eyan ebo le to nse my dear mate ba di lola ni si oko e ba pe e o mo se mo to ti lo gbe oburi mi bo lo fe foju si bo lo fe lo awon ebi na lo ma sumo awon na lo ma ma wo loju onu mi gbadura ru e fun e o ni gbadura ki arin daru ki egbara yin kale mo nsin soro ni bi nkan ti gbogbo ati ni le aye mo fi nsoro ni e ma je ka ma mo ko ta nse iyan lo be mo ti fa so nipa baba wa Sunday gowo olu omo of oduduwa baba wa kan soso omo kan soso bi egba agba gbeje omo omo kan bi 1 million omo kan bi 1 billion interview ti mo gbo lenu baba ni ana ni mo gbo inu mi mo ko ti erin ni baba Sunday gbo e ni ku sona bi efi omo rayo ni gba se ni se ogo yin ma buyo ogogo a ma buyo agbe ni pa won oni lagbara lori lagbara olohun nigba ti odudu na ba to ba se to ta gba won oni gba leyin yin oju yin bayi le ma se gba na igba ta ba gba to e ti wa pe lagbara olohun awon eyan ta nfe le ni ne yo ba lele a de dupe gbogbo be se duro ti omo yoruba gbogbo omo yoruba won sadura fun won de dupe fun yin oro ti mo wa fe so ni pe se ri itaju ti baba wa ti won se fun awon baba wa Sunday Chief Sunday gbowo omo adeyemo osa le lana se ri awon aye buru gan baba ti so nkan to da awon nkan to da awon oro te po munu mi dun tinu mi ti e dun bi ti mo tin gbo ko ni eh sugbon igba ta ma pari e ko iki oro to lo be lo baba o ba ti fi baba le tele na e ti se le ti gbogba ye de kon sara si pe eh omo ko ni ki lo do to wa lo n bere pe baba mo baba to ku kini ko ohun gbogbo won gbe kiri nisin ohun gbogbo to bo lati jade e mo pe yen were ti wa lori yin ti wa tele ara ma kan lojojumo ni o to bo lati jade oro e lo mu menu o ni gbogbo won ma ku kini ko e jo toro lohun se ani eyan to le payin ti o ba wu wa epe o le ja mo se wa ti won ba se pe fun mi ti mi se nkan to ni mo se to de se pe yen ma ma rerin ni abi to ba so pe mo se nkan ti mi se ni ma rerin awon to mo mi mo nkan ti mi ba se ti won ba so fun mi ko ta mi lara aba ko ni mo payan ti mo mo pe mi payan ko ni ta mi lara aba ko ni mo jale ti mo mo pe mi jale ko ni ta mi lara so interview yen lo to wa oke bo ti bi be yen o ku de ka to fun baba Sunday gbo but e mo baba awon mo te ma soro ti won ni won nigba ti o se ko un lo pa ti an ba wo omo baba adebo yen dada e ri mo pe ni eyan te pe awon te pe alafia oko na ko sanu wa orisisi eyan lo na nda
ma won ni my 142 years e ro pe ba won ati babe ton gbe segbara won e ro pe won ati babe age mate ni won tori o dabi pe o ni nkan kan to njo le ni aguara so ba Sunday gbowo ko se pe fun baba o to gbe te ngbe kiri o ni awon ti won fe ki o ba lo ti won fe ki o ba ku ni oko eru nkan to so niyan o en to ti e ba de ti ti e ba wa nbe ko mu ti e nbe ni se pon didi se pe fun kini o de ni awon oni kini eyin o e wo e mo mo je ka ma oro wa ka ma gba be ni gbagbe oti e mo je ka ma gba be ni gbagbe oti ti e ba gba be ni gbagbe oti to won ba mi ni e be ko si ko ti e le se fun so on mo ni ki ba yin so yin temi ke fi baba Sunday Igbowo le won ti so na sugbon kinu o mi ni e won ibinu bi ma mo baba yen se ku inu baba Sunday Igbowo le du si inu awa gota de so yo du si tori elerara na ni gbogbo wa o ko ti oro yen e mo bo se mo bi yen se gbe kale lo je ki she Sunday Igbowo down ba yen ele ti otobola fo jade to be si se were ni otobola isa gbogbo nkan ti o pe lo ti o pon lese wa koko de jade wa wo na lo ko jade kini problem e otobola iwo tori e ti daru o iwa na Sunday Igbowo lo ma pa e oju ede lo ma wa lo ma se ti odudu e ma bo si kini problem e gbogbo nkan ti ma yen so to je dada ori kokan mu be afele bi to ele to ti se mistake o de ti mu lo ti be si da be ti ni se to be ti n se sha tori buku e to waye wa se a se ereyan otobola se ereyan olori buruku obunrin yi olori buruku obunrin yi mi ri bi to ti so to ti opolo eyan ti ma wo pe eyan lo soro awon oro de awon oro ori buruku lo ma so sita olori buruku somebody a share inu te nbi nigbati o ni gbogbo ro ti ma en so ro to giri to gbo inu gbogbo wa ndun mo se npa awon mo wa se ti ma en gba ale se ko ye ki wo gbo ma kan sara si ni o wa je bi to ti se mistake kekere ba lo de ehon mu agba pe nkan ton so be yo da bo se o ye ko je pe woro ko ma gbe sita otobola iwo wo pipa nsa ko we yi en temi mo n pada bo mo fe se shati kekere ko again ẹyin tèmi clear agent ní iṣẹ tèmi o ẹ pè mí nọmbà mi 0802211530 nọmbà mi nìyẹn ilẹ̀ dẹ̀ ṣì ń tà ẹyin tẹ́ ń pè mí yẹn mo dúpẹ́ lọ́wọ́ yẹn dẹ̀dẹ̀ ti rà lọ́wọ́ mi mo dúpẹ́ lọ́wọ́ yín gbogbo ẹ̀dẹ̀dẹ̀ ń fún mi níṣẹ́ tẹ́ ń pè mí lágbára ọlọ́run ẹ̀ ní kú lójijì ẹ̀ máa ma rí ṣe ni lágbára ọlọ́run ẹ ṣe mo dúpẹ́ ó dàbò